Singing from the hymnal book, hymn 768. Christian má ṣe jáfara, bọ́báńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ogun ọ̀run àpáàdì, ta kò rí kóra wọn jọ, wọ́n ń ṣọ́ ìjáfara rẹ̀, máa ṣọ́ra. Wọ àmọ́ra ọrùn rẹ̀, wọ̀ lọ́sàn àti lóru, èṣù bá òun dọdẹ rẹ̀, máa ṣọ́ra. Àwọn tó ṣẹ́gun ṣáájú, wọ́n ò wá bá wa tí ń jà, wọ́n fi ohùn kan wípé máa ṣọ́ra, máa ṣọ́ra bí ẹni pé níbẹ̀ ní ìṣẹ́gun rẹ̀ wà. Gbàdúrà fún ìrànlọ́wọ́, máa ṣọ́ra, máa ṣọ́ra.